ilé iṣẹ́ alálùbáríkà Lopsam Natural Clinic. Ìlera ẹ̀dá ló máa jẹ wọ́n lógún. Ìlera ẹ̀dá ṣe pàtàkì sí wọn. Yes, fáìlì yàtọ̀ sí fàlẹ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run ọba. Lopsam Natural Clinic ẹ má gbàgbé 26 Ayégúnlẹ̀ Street nítòsí títì tó dojúkọ High Court gangan direct opposite Ìbẹ̀láwa. Ìyá wa. Ẹ ṣé olótù. Àkòrí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ó ní í ṣe pẹ̀lú àwọn àyẹ̀wò ara. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa àyẹ̀wò pọ̀ jáǹtì rẹ̀. Ìfà kò sẹ́ni tó lè kà á tán. Kò sí ilé ìwòsàn tá a máa dé tó máa mú gègé tá a kọ gbogbo àyẹ̀wò tó wà ní ilé ìwòsàn. Òun ló ń fà ní ọ̀pọ̀ ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ á ní mo ti lọ ṣàyẹ̀wò wọn ò rí nǹkan kan. Mo ti lọ ṣàyẹ̀wò wọn ò rí nǹkan kan. Irú àyẹ̀wò wo la ṣe? Ǹjẹ́ àyẹ̀wò tí a ṣe ǹjẹ́ ó ní ìbámu pẹ̀lú ohun tó ń bá wa fínra nínú àgọ́ ara? Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ ní àyẹ̀wò ní ọ̀pọ̀ ìgbà kì í ṣe àwa fún ara wa, we are layman to healthline in as much you are not in healthline field. Tá a bá ti sí nípa ti ètò ìlera ó máa fún wa ní ìṣòro ráńpẹ́. Kódà ká tiẹ̀ máa gbé nílé pẹ̀lú ẹni tó mọ̀ nípa ìlera àbí ká máa lọ sọ́fíìsì ẹni tó wà ní ipò ìlera, for us to just come out with a particular test for ourselves, at times we might be wrong. Òun ló ń fà ní ọ̀pọ̀ ìgbà tó jẹ́ pé tá a bá délé ìwòsàn a ní a fẹ́ ṣe àyẹ̀wò báyìí, nǹkan tó bá ti lè mú wa lọ sí ilé ìwòsàn wà fún wa láti sọ ohun tó ń ṣe wá. Ẹ wá gba elétò ìlera ilé ìwòsàn yẹn láyè láti yan irú àyẹ̀wò tó yẹ ká ṣe. Your àyẹ̀wò is very very important. Àti máa sọ pé no matter how small the sign and symptoms tí tó ń bá àgọ́ ara wa fíra, don't just start with self-medication. Don't just start with ewé kan wà lẹ́yìn kùlé mi wọ́n ní tán bá ti gbó tán bá ti mú ó máa ṣiṣẹ́ fún. Oògùn kan wà, abẹ́rẹ́ kan wà. All of them are good. I'm not condemning it. I'm a naturopath, so I support natural medicine. But ohun tí mò ń sọ ni wípé kó tó di wípé a sọ wípé a fẹ́ lọ ra oògùn báyìí àbí a fẹ́ lọ ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe àyẹ̀wò. Tá bá dẹ̀ máa ṣe àyẹ̀wò, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ilé ìwòsàn ká ṣàlàyé ohun tó ń bá wa fínra. For example now, ọ̀pọ̀lọpọ̀ wà báyìí tó jẹ́ wípé wọ́n ní ìdojúkọ ní ikùn wọn ní inú. Majority the first test tó máa wá sí ọkàn wọn ni wípé they want to go and do pelvic and abdominal scan. Ó ṣeéṣe ká ṣe and it will come out with normal because ohun tó wà ní inú ó pọ̀ jáǹtì rẹ̀, so you can't just pick a test for yourself. So irú pelvic and abdominal scan yẹn tá bá máa ṣe tá bá rí normal this normal that normal then àwa sọ wípé mo ti ṣe àwọn àyẹ̀wò wọn ní wọn rí nǹkan kan. No, experience, field of practice oníkálukú, field of specialty. Ó dà pé ká máa sọ̀rọ̀ nípa iṣẹ́ bricklayer now. I'm an health personnel. I don't know anything about cement, about òkúta tó ń já àbí yẹ̀pẹ̀ tó ń já. So there are specialists in individual field. You can't be a teacher and say you want to write a particular test and that's what you want to go and do. Ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn ká má bàa di wípé a ṣe àwọn mistake kọ̀ọ̀kan àbí owó tí ò tí yẹ ká ná. Ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò tó lọ ṣe gan kò tiẹ̀ ní ìbámu pẹ̀lú ohun tó ń bá fíra, because nígbà tọ́pọ̀lọpọ̀ bá dọ́dọ̀ wa tó kóríṣiríṣi àyà, I will just look at it. You don't need all this. You have wasted money. Ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn. Go and see specialists on whatsoever anything tó bá ń bá wa fíra. Tí a bá ti ṣe àlàyé ara wa lẹ́kùnrẹ́rẹ́, kì í ṣe wípé kí nǹkan bíi mẹ́wàá máa bá wa fíra bíi mẹ́jọ ká wá dárúkọ méjì or mẹ́ta o. The body is a single unit. I was telling some set of people this afternoon. Àgọ́ ara wa ìkànnì. Nígbà tí mo mú gègé yìí dání báyìí tí mo nà dúró, ohun tó bá dé bá cover ẹ̀ lókè, ó máa dé bá láàrin, ó máa dé bá lẹ́sẹ̀. So don't just, maybe you are battling with 2 or 3 issues and you get to hospital, you just mention one. Ohun tí elétò ìlera wa, dókítà wa, ohun tá a bá ti gbọ́ àbí tá a rí through the symptoms, signs, ohun la máa fi sọ pé irú àyẹ̀wò báyìí ló yẹ ká ṣe.
so tá a bá ń sọ̀rọ̀ nípa àyẹ̀wò pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, but to simplify it because of the economy or our environment, kò possible ká délé ìwòsàn ká ní a fẹ́ ṣe gbogbo àyẹ̀wò. It's not possible. You can't do all things, all diagnosis, all tests at a go. Nípele ni wọ́n. There are some we call them primary diagnosis. There are some we call them secondary diagnosis. So àyẹ̀wò ṣíṣe nípele. So ní ti ìrọ̀lẹ́, we are not after mentioning all diagnoses, but we want to let you know the important one, the major ones, the primary one, because kó tó di wípé àìsàn dé ìpele secondary, ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú primary. So to avoid being a victim of a secondary health issue now, kó tó di wípé àìsàn tó ń bá wa fíra yẹn àbí tó fẹ́ ṣẹlẹ̀ sí wa yẹn, kó tó di wípé á ṣẹlẹ̀ àbí á di nǹkan ńlá, àwọn àyẹ̀wò kan wà gẹ́gẹ́ bí alára tó jẹ́ wípé kò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn, àbí báwọn náà ṣe máa sọ, you shouldn't neglect them. It's a must. We must be doing and checking them periodically. Ìyẹn ló máa bẹ̀rẹ̀ sí ní tọ́ wa sọ́nà tá jẹ́ ká mọ ipò tí àgọ́ ara wà. So this week we are starting with the major diagnosis or checkup needed for us to do. So tá bá tẹ̀ délé ìwòsàn, by the time they give us bill, or you don't even know what to do, there are some major tests that you can do to prevent, to guide us against unforeseen issue. Ó bẹ̀rẹ̀ láti ìfúnpá wa. Àkọ́kọ́ nìyẹn. Gbogbo wa la gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn láti máa ṣe ìfúnpá wa lóòrèkóòrè. Ìfúnpá ò ṣe nǹkan tá a máa ní mo ṣe ní January and we are in May. It's not that somebody is saying you are hypertensive or hypotensive, pé bóyá ní ìfúnpá wa ń ga àbí kò ga. But checking it periodically will give you a resting mind. A fi ọkàn wa balẹ̀. Ìfúnpá mi wà okay. When you check it, kindly ask, kí ni ìfúnpá mi sọ? Ṣó normal àbí kò normal? Tó bá ti ń sọ fún wa wípé ìfúnpá wa ń ga, ẹ jẹ́ ká tètè gbé ìgbésẹ̀ lọ sọ́dọ̀ dókítà wa fún ìtọ́jú. Tó bá dẹ̀ ní ó lọ lẹ̀ jù ni, òun náà ní ìtọ́jú tiẹ̀. Not to just sit down. Ọ̀pọ̀lọpọ̀ wà báyìí wọ́n ní ìdojúkọ ìfúnpá. Tá a bá ń sọ fún wọn pé ìgbésẹ̀ wo lẹ ti gbé lórí ìfúnpá, a ní gbogbo ìgbà ni mò ń wò, kì í ṣe wíwò yẹn nìkan. A lot of people have the apparatus, they have this fig, they have the blood pressure monitor, they are checking, but after checking, what is the way forward? Ìgbésẹ̀ wo la gbé? Ṣé mo the apparatus you are putting in your hand láti wo ìfúnpá kò fún wa ní ọ̀nà àbáyọ o, ó kàn máa sọ ipò tó wà ní o, àṣẹwà máa wá gbé ìgbésẹ̀. So àwátàdé ti wà ní ipò àìsàn ẹ̀jẹ̀ ríru yìí, that you have your apparatus at home, that you don't go to hospital. In as one you pick it and you check it, I think they are using the digital. Majority are using the digital because it is easy, but the best is the analog. So whichever product, I cannot mention product I'm on here, tá bá ti wò, tá bá ti rí wípé ìpele tó wà ò dára tó, ẹ jẹ́ ká lọ rí dókítà wa kí wọ́n bá lè tọ́ wa sọ́nà ọ̀nà àbáyọ. So ìfúnpá ṣíṣe lóòrèkóòrè, this is not the time where I don't have blood pressure. How will you know you have BP or you don't have BP when you did not check it? Ohun tá a bá ṣe àyẹ̀wò lé lórí la máa mọ̀ bóyá à ń là kọjá. Ẹni tó bá dẹ̀ ní ìfúnpá ọ̀pọ̀lọpọ̀ àṣà mò ń sùn náà, mi ìjáyà, mi ìkọ́kọ́ mi sókè, ẹ̀fọ́rí ò mú mi. No, it is not the day when it started ní gbogbo àwọn signs and symptoms wọn á bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Ẹ sì lè ní ìfúnpá kẹ́ máa sùn, ẹ sì lè ní ìfúnpá kó jẹ́ wípé ẹ̀fọ́rí ò ní wá. So it is very, very important to check your BP periodically. Number 2 is FBS, fasting blood sugar.
ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tó bá dé ilé ìwòsàn lẹ́ni bóyá wọ́n gbé ẹsẹ̀ lọ sí ilé ìwòsàn àbí wọ́n gbé ẹ̀yìn dúdú lọ sí ilé ìwòsàn nígbà tí àyẹ̀wò bá máa jáde dádì mọ́mì ẹ mà ní àìsàn tó ń pè ní ìtọ̀ ṣúgà kò ṣọjọ́ yẹn ló bẹ̀rẹ̀. ká ní wípé onítọ̀hún ti ń fi àkókò sílẹ̀ láti máa wo ìwọ̀n dúdùn ṣúgà tó wà nínú ẹ̀jẹ̀ á ti ní ọkàn wípé òun ní àìsàn tó ń pè ní ìtọ̀ ṣúgà. àìsàn ìtọ̀ ṣúgà kò dédé bẹ̀rẹ̀ ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú nígbà táwọn ọmọ school bá fẹ́ bẹ̀rẹ̀ school báyìí tá a ní pre-nursery kó tó di wípé ó ṣẹ̀ṣẹ̀ lọ sí nursery class. So before somebody can be called a diabetic personnel ó máa ti ní àkókò lè ṣe bí ọdún kan sí ọdún méjì tó jẹ́ wípé the value of the blood sugar will have been at the borderline pé ó ti ń súnmọ́ àbó ti ń kọjá díẹ̀díẹ̀ àìkọ́ bí ara sí ló máa wá di wípé after a while the value will migrate ó máa wá ga jù. So before they can say you are diabetic, you must have been pre-diabetic for a certain period. To jẹ́ pé during the period of pre-diabetic yẹn you can still use your diet. Oúnjẹ wa, ohun tá ń jẹ, ohun tá a mu, you can still use it to control even without medication and it will normalize. Ṣùgbọ́n ní kété tó yẹ pé àwa ń lé àmọ̀ bóyá ìdojúkọ ojú ni onítọ̀hún wá ní àbí ìdojúkọ àyà ló ní òun ló gbé lọ sí ilé ìwòsàn ìgbà tí wọ́n máa ṣe àyẹ̀wò alára àwọn àyẹ̀wò tó wá ṣe ló wá ń gbé ti ìtọ̀ ṣúgà jáde àwa di wípé àìsàn wọn yẹn àwọn nǹkan tó wá fẹ́ tọ́jú yẹn àwa máa pọ̀ sí àwa di ńlá. So the earlier the better. That is why we are measuring all this important diagnosis. So ẹ kó òun láti ẹ̀kan gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wa nù lè ṣe rí pé ó ṣe pàtàkì àásáré dé ojú ọjà nísìnyí tẹ́ bá léèyàn tẹ́ mọ̀ tí ò sí nídìí rédíò ẹ̀ tàbí tó kàn gbọ́ bò míì tí ò gbé sí àdàbà 88.9 FM ní wákàtí tá a wà yìí èrò ẹni bẹ́ẹ̀ ó sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù torí ó ṣe pàtàkì. We are dealing with our health issue òun ló jẹ́ pé pẹ̀lú agbára Ọlọ́run àìsàn ò ní ṣe wá o ẹja sáré dójú ọjà à ń padà bọ̀ nísìnyí. Mama, now what you the chop stop auntie brother, now one last you go check up. You be 30 years old, you don't look like 70. Power no day, muscle no day. Oh yeah, come to your checkup way for love some natural health care. People, health is very important too. Now be only the winter fit hunt to you. If it be what you the job or your body not collect, we are handling now. Go to your checkup for some natural health care, and then go introduce you to what you supposed to chop. We go make your body jolly, and they go advise you where Lobsam na purely natural health care center. No, do yourself. Lobsam Natural Health Care is at number 26 Ayegule Street, opposite High Court Gate, Akure, Ondo State, Nigeria. To book an appointment, if you call 0813-857-2168. Tiwasha Yuara Rekobaleni for Kambale. Lobsam Natural Health Center. Health is worth I beg you stay alive. Orí fáwọn òjòjò ìṣùgbín òyì gbódẹ lálẹ́ ẹ̀fọ́rí ọ̀yá ugbó kété kùdìẹ̀kudìẹ àgọ́ra mi gbéra. èyí kan kiri kíyèsí o. ẹ̀fọ́rí ibà àtọ́ra ríro oníjẹmi gbádùn jàre ọtọ́jọ́ mẹ́ta kọ́tọ́ bá mi fínra. òun wà rí yapa ìyájọ́ kò tó yìí sí. ṣé wàá tẹ̀gbọ́n lè pa Lobsam Natural Health Clinic ni. ká ń ṣe níbẹ̀. ọgbójúgbòyà lè pa mímọ́ ẹ̀rọ ọ̀gbàlódé ṣàyẹ̀wò ọ̀rá kété àìsàn kan bá ní fínra àti àìsàn múrin. kẹ́ ẹ bá gọ ọ̀rá ṣọ̀rẹ́ kọ́ ọ bá ti bọ̀ lọ́dọ̀rán. mọ̀ jẹun kó o tó kò lulẹ̀. káyẹ̀ rẹ yọ̀ mọ́ ọ̀gángan bí gan. òun sábò sí lágọ̀ọ́ ọ̀rá rẹ. tí mo bá fẹ́ rí àìsàn kọ́. àdírẹ́sì rán lè yí. ń gbà kọ́ ọ ká. Number 26 Ayégúnlẹ̀ Street opposite High Court Àkúrẹ́ Ondo State Nigeria. tó bá fẹ́ bá ń sọ̀rọ̀ lórí tẹlifóònù nọ́mbà rán lè yí. 08038177268. Ogun bílẹ̀ afúnni ni wọ́n sọ olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ́ ewé ń jẹ́ ogun jẹ́. Lobsam Natural Health Clinic ìlera pípé níjẹ́ ọlọ́gùn. ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin tí ẹ ti gbọ́ wa tó jẹ́ pé ẹ fẹ́ sọ fẹ́ lòmíì pé tọ́pìkì báyìí náà treat lẹ́ni ẹ refer àwọn lọ sí orí social media platforms pátápátá ẹ kàn tẹ Lobsam Natural Clinic lẹ́ẹ̀kan sí Lobsam Natural Clinic ìbáàjọ́ orí X ní YouTube ní àbí Facebook ẹ̀rí wa ń bẹ̀ ẹ̀rí wa wò bí ìran ìyá wa. ẹ ṣé olótù. We are still on number 2
important diagnosis, àyẹ̀wò, test, whichever way we put it. You can call it checkup, diagnosis, test, etc. We are still on number 2, which is the fasting blood sugar. Yes. Òun ló máa ń jẹ́ ká mọ ìwọ̀n dúdùn tó wà nínú ẹ̀jẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwa máa sọ wípé mi ò kúkú kì í jẹ sugar. It is not, we are not talking that you are eating sugar directly, but indirectly we are all consuming sugar. Gbogbo àwọn oúnjẹ amúnúkún wa sugar ni wọ́n o, tó bá ti dé inú tó ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ wa. So if you know you are fond of taking all these carbohydrates, starchy food, bẹ̀rẹ̀ láti ìrẹsì wa, iyán, ẹ̀bà, sẹ̀mó, fùfú. Ọ̀pọ̀lọpọ̀ àtúnjẹ àwọn oúnjẹ wọ̀nyí bó ṣe ń jẹ́, kàkà tó yẹ ká mu omi lé àwọn ẹlẹ́rìndòdò látún wá máa mu lé. That means you are consuming sugar times 2. Like for instance now, bóyá you put a bowl of rice on your table, àparí ẹ̀ àwa lọ mú ẹlẹ́rìndòdò sí, lè dárúkọ gbogbo wa la mọ ẹlẹ́rìndòdò, orí afẹ́fẹ́ la wà. So you have derived sugar from the rice, starch, glucose, and at the same time from that drinks, ó ti dá double portion. So such lifestyles, if it is not well controlled or managed, you don't do exercise, ṣeré ìdárayá, kúrò lójú kan, ní iṣẹ́ kan tó jẹ́ pé you burn the calories. Láìpẹ́ láì jìnà, àwọn nǹkan tó lè mú the accumulation of sugar. Apart from people that they are genetic, it is in their family, because diabetes is it runs in gene. Tábà ti rí wípé àwọn bàbá wa ìyá wa ti fìgbà kan ní rí, kó tó di wípé àwa náà rí, let us take caution on ourselves, kó tó di wípé òun náà máa wá ṣe. So ara àwọn àǹfààní nìyẹn tó fi di wípé a gbọ́dọ̀ máa wo àyẹ̀wò tí a mọ̀ sí fasting blood sugar ní òrèkóòrè. You keep on checking so that when you know that you are drawing closer to the borderline, a lè tètè control it. And with that, we are managing it already. Please let us manage it well. Gbogbo àwọn àmọ̀ràn tí àwọn dókítà wa ti sọ fún wa, àbáwọn nǹkan tó ní ká máa jẹ ká máa mu, ẹ jẹ́ ká tẹ̀lé. So number 3 is fasting, let me call it LP, because I will say the reason why I'm putting fasting in front is because you do it on empty stomach, but scientifically we call it LP, lipid profile. Lipid profile is a test that will tell you the percentage of cholesterol, triglyceride, tó wà nínú ẹ̀jẹ̀ wa. You know, when you go to an hospital or when you do a test, they tell you that your cholesterol level is high. It might be common. It is even common that cholesterol yìí ti pọ̀ jù. That is the total cholesterol. And when we have treated the topic on cholesterol, we have the good one and the bad one. So before you conclude in your mind that, okay, hey, cholesterol mi ó ti pọ̀ lápọ̀jù, I want to be taking something that will burn the cholesterol, go for LP test. LP, lipid profile. Lipid profile ló máa bá wa pín the total cholesterol now to the good one and to the bad one. You will now know the one that your body is inhibiting, that you will know the one to work on. So àyẹ̀wò tá a lè ṣe, because by the time you start experiencing heaviness of the body, or bóyá a kind of numbness in your body, or ẹsẹ̀ kú ni, you might be having too much of cholesterol in your body, or ara wúwo láti rìn, láti gbẹ́sẹ̀. From cholesterol, if your cholesterol level, you might experience that. So before you start saying, now let me go and start burning this cholesterol, go and check if it is the good one that is high or the bad one. Iṣẹ́ tí ìyẹn ń ṣe nìyẹn. Then the full blood count now, that is number 4. Full blood count, FBC. Ìyẹn ni àyẹ̀wò tá a máa ṣe, tá a máa fi mọ ipò àti ìpele tí ẹ̀jẹ̀ wa wà. Ó yàtọ̀ sí PCV o. We are coming to PCV. Are you getting me? So full blood count now ló máa jẹ́ ká mọ̀ the red blood cell, the white blood cell. Òun ló máa jẹ́ ká mọ̀ ìjẹ́ kòkòrò wà nínú ẹ̀jẹ̀ yẹn àbí ìdojúkọ wà nínú ẹ̀jẹ̀ wa. So inú àyẹ̀wò yẹn, a rí wípé gbogbo àwọn àyẹ̀wò tá à ń dárúkọ wọ̀nyí, they are very very important. Then number 5 is PCV, packed cell volume.
ẹ jẹ́ ká rí wípé à ń wo ìwọ̀n ẹ̀jẹ̀ wa ní gbogbo ìgbà, ọkùnrin ni o, obìnrin ni o, ọmọdé ni o, àgbà ni o, gbogbo wa la ní ìdíwọ̀n tó yẹ kí ìwọ̀n ẹ̀jẹ̀ tó yẹ kó jẹ́ nínú ara wa, and that is where we'll be heading in tonight. Ní ọjọ́ mẹ́jọ a máa tẹ̀síwájú on the major test, the important test ta nílò ká gbọ́dọ̀ máa ṣe lóòrèkóòrè. When you check your PCV ó máa jẹ́ ká mọ ìwọ̀n ẹ̀jẹ̀. So fún ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé gbogbo ìgbà ó ti ń rẹ̀ mí mo fẹ́ lọ ro oògùn ẹ̀jẹ̀, ó ti ń rẹ̀ mí mo fẹ́ lọ ro oògùn ẹ̀jẹ̀, kì í ṣe gbogbo ìgbà rírẹ̀ ló di wípé ẹ̀jẹ̀ ò sí nínú àgọ́ ara yẹn. Tí ẹ̀jẹ̀ gan bá tún pọ̀ lápọ̀jù ó lè mú ẹ̀fọ́rí wá, even dizziness of the eyes, you will not be able to see clearly. So fún ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé gbogbo ìgbà oògùn ẹ̀jẹ̀ ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò yìí kó tó di wípé a lọ ra oògùn ẹ̀jẹ̀. ní kánmọ́nkóbó nọ́mbà wo làwọn tó bá ní béèrè lè pè sí. 080-381-772-68. one more time. 080-381-772-68. bàbá dágbére pé ọjọ́ mẹ́jọ la. lágbára lọ́jọ́ mẹ́jọ ní lápàdé adágbére bá dalékú lọ́wọ́ àpàdé lọ́jọ́ mẹ́jọ ni. àmín àmín ẹ kú kalẹ̀.